Emi lo n ba wu. Adigun ko ni. Emi na ni. Emi lo n daru pamọ ba won. So meji. Adigun ki ni eje. So meji. Adi so meji. So ti ya were pada ni. Ti o ya were. So meji. Wo bi ba fọ leti lasan. Gbogbo gun aye re la ri ni o pada fun o. Wo temi na ba den se lasan. Gbogbo gun ko ti se wa ko sinu poly bag wa da pada fun o. Adigun ti ya were pada o.